bàbá olúwa mi àlà ǹjẹ́ kó pẹ́ láyé. Kó pẹ́ láyé o. Àtúbọ̀tán ayé rẹ̀ kó dùn bí oyin. Ó dùn bí oyin mọ́mọ́. Jù tí bàbá wa Ṣéhù Kàmárùdín. Àṣẹ wà. Jù tí bàbá wa Ṣéhù Kàmárùdín. Mo bẹ́ẹ̀ dúpẹ́ fọlọ́hun ọba Ṣẹ̀rífà, ìwọ kan sára sọlọ́hun ọba. Ọba tí ò dójú àdúrà tiẹ̀, ọba tí ò dójú àdúrà tiẹ̀ o. Ìwọ kan sára sọlọ́hun ọba. Màmá jẹ́ owó olúlẹ̀ bí ògiri Ṣẹ̀rífà, màmá jẹ́ owó olúlẹ̀ bí ògiri. Ọba tí ò jẹ́ kí Káàbà owó, ọba tí ó jẹ́ kí sánmọ̀ jalulẹ̀ o. Máma yọ owó lulẹ̀ bí ògiri. Ṣẹ̀rífátù o, Olúfúnmiláyọ̀ ibi ọba wa ọmọ gbọ́. Eléyìí tí mo wí àrọ̀ ọmọ, àrídùnnú rẹ̀ ò ní di ìbàjẹ́ mọ́ lọ́wọ́. Lọ́lá ọlọ́wọ́ ọba tẹ́lẹ̀ yìí pẹ́. Olúfúnmiláyọ̀ ní sọ́jọ́ bí mo ṣe dákọ́ wá. Ìyálájé general, Ìyálájé international, ṣebí wọn náà ni mo ń pè wọn. Mo pè rí ẹ lọ́jọ́ tó ní o. Ire gbogbo kó wá wá. Ọmọ àrògùn dádé òkú ọdún. Wọ́n kí ọ̀bí ọlọ́lá o, oríire àdìde. Ẹ̀sọ́dún ọdún yẹn ṣètẹ̀mí lọ́lá dání wáyé. Ikú onífilé rẹ̀ sóde, àrùn onífilé rẹ̀ sọ̀dẹ̀ẹ̀dẹ̀. Lílọ bíbọ̀ rẹ̀ ò wá níbi ọmọ aráyé nínú. Iwájú lójúkùn ń gbé o, òkè òkè ló mọ̀ lọ sí Mọ̀gánì. Ilé àpọ̀gbẹ́pọ̀ rẹ̀ o, èyí fúnjọ́ owó ìbàdí àrán. Àmọ́lọ́wọ́ àmọ́lẹ́sẹ̀ àmọ́ ní gbogbo ara. Akíkanjú obìnrin tí ń ṣiṣẹ́ bí akin. Ẹni ọkùnrin rí tí wọ́n ní tèmi ni ó ṣe, wọ́n á ní tèmi ni ó gbà o. Mo ní ẹ̀wà wọn kí dání, wọn ò mọ́mọ́mọ́, wọn ò mọ́mọ́mọ́. Páyà Abíọ́dún ni wọ́n fẹ́ kulé lórí yẹn. Ṣàngó ló ṣetán ló wọlé sílẹ̀ rẹ̀ o. Olúfúnmiláyọ̀ ọmọ àrògùn dádé, ẹ̀wà ló ṣetán ló wá wọlé sọ́dọ̀ rẹ̀ gangan. Happy birthday to you o. Yéyé ọlọ́jọ́ bí tó ní mo kí ọkú ọdún. Okú oríire tó ní tó túbọ̀ nílé ayé. Ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá. Wọ́n ti kú wọ́n ti lọ, wọ́n ti dẹni àgbégbìn bí iṣu. Ni mo fi ní o mọ́ dúpẹ́ lọ́wọ́ oríire àpérè. Ṣẹ̀rífátù dákun dúpẹ́ lọ́wọ́ oríire àpèsè. Ìṣẹ̀dáre wa ní padà lẹ́yìn rẹ̀. Ọ̀dọ́ọdún ló mọ̀ bẹ ọ̀bẹ ní bẹ́sù. Wọ́n wá ní ọlọ́dún ní mọ́mọ́dún rẹ̀ lọ́dún. Ọkọ rẹ̀ ló bá ọmọdún rẹ̀ lọ́dún rẹ̀. Abíọ́dún Tìjàní o. Ọmọ ìyọ́mọ láàfin ọmọ ojú pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Òun ló pè mí, mo yá gbẹ̀wù mi wọ̀, mo yá dáhùn mo lọ jẹ. Ọkọ rẹ̀ ní ìgbà tó gbá ní ṣe balẹ̀ àgbọ̀n mi. Ó ní kọ̀ọ̀kan tó kọ̀ọ̀kan ní ṣe balẹ̀ odò. Ó ní Ṣẹ̀rífátù ṣe iyebíye lójú mi wá bá mi kí. Ó nífẹ̀ẹ́ tó wù ní sí ọ, ó lò pọ̀ jù bá ń lọ. Ọkọ rẹ̀ ní bóun bá tún lè tún ilé ayé wá. Onírú rẹ̀ lòun ó fẹ́ fi ṣaya. Olóòsì òkú fífẹ́, òkú gbà gbogbo. Ó ní olówó orí mi àyà mi bó ti ṣe náà ni ó mọ̀ ṣe lọ. Ikú òní jẹ́ wáìtì nígbà kọ̀ọ̀kan, àwọn sí nígbà sọnù lọ́wọ́ mi. Fúnmiláyọ̀ ó wá dilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ilé ọmọ Jẹ̀bú ọmọ èrè nìwà ni wọ́n korí kí bàbá rẹ̀. Wọ́n ní bówù Jẹ̀bú, àwọn ní ẹ̀ níwíní. Bówù Jẹ̀bú, àmọ́ òun ní tiẹ̀ níwíní. Bó bá tún wù Jẹ̀bú, àfin ẹ̀ tó kù sọ́dún Alágẹmọ. Ilé ọmọ Alágẹmọ àbí Ìdòwìnì ni wọ́n korí kí bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ àfijù Jẹ̀bú tí ń fọkọ rẹ̀ ẹja pé nà. Ọmọ ẹlẹ́dì ògògò mọ̀gà, ọmọ ẹdìyẹ bá ló pòpò lélẹ̀. Àrò òkun ara ọmọ rẹ̀ dìyẹ. Ilé ọmọ òun ṣe ni Fúnmiláyọ̀ sọ mi gbọ́ bí mo ti kiri àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọ́mọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀, ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́ o. Ohun tí ń ṣe ni ò lè pa nílé yín. Ẹ̀yin
ẹ̀yin lọ́mọ mo rẹ́yẹ mọ̀mọ́ roko èmi rí oko tán ẹyẹ sì ti lọ ilé bàbá rẹ ni ìwọ mọ̀ pé mẹ́fà níṣu jẹ̀bù méjì jíjẹ méjì títà òòsẹ̀lúkú ní bàbá yín fi méjì tó kú bọ ilé ọmọ onígbó kan mọ́mọ́dé o káre ilẹ̀ ọmọ onígbó kan àjòjì ògbúdọ̀ wọ̀ àjòjì tó bá wọ̀ gbòòrò yóò dẹni ẹbọra ńlẹ̀ bàbá rẹ ni ẹ̀yin lọ́mọ olówó ń sẹ̀ ń báyé kọ́wọ́ kúkú sì kó tó gbòde kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ ìran jẹ̀bú ńlọ kọ́kọ́ náwó dọ́là òyìnbó kó tó gbé owó dé òyìnbó gbé owó dé o lówó ń pọ̀ sí ẹ̀yin lọ́mọ ẹlẹ́ǹkulẹ̀ àjẹwúre ni wọ́n fi pé ìtọ́ jẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ jẹ̀bú owó ìbínú jẹ̀bú owó kékeré jẹ̀bú owó gbogbo jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ní owó lọ́wọ́ pátápátá o èmi ò mọ̀mọ́ yóò lọ sí ní jẹ̀bú rí o fún mi láyọ̀ o wọ́n yá pálọ̀ bàbá rẹ lọ wọ́n ní arógún dádé ń palẹ̀ ogun mọ́ òsàmọ́jò tẹnu tèmi jáde arógún dádé ọmọ alágẹmọ mẹ́rìndínlógún níyọ ilé ọmọ àfìdí pọ̀tẹ́ mọ́lẹ̀ nílé yín ọmọ wọn nídìí epo ọmọ wọn lẹ́rùn kẹtàlé bàbá tó bí ọlọ́mọ ó wá nílé màmá rẹ nínú ilé yẹyẹ tó bí ọlọ́mọ ilé ọmọ tàpá lè ń pè Olúbísí níyàn ọmọ aláró ló lẹ́sìn ọmọ tìmí kọ́kọ́ kí n gbèrú mi ròkun ó sì tìmí sàṣà kí n gbèrú mi rọ̀ṣà dákun tìmí gòdògòdò kémi gbèrú mi rògòdò lé ilé ọ̀hún aláró ló lẹ́sìn lé ọmọ tó bí ọlọ́mọ mo bá wá sáré tápá mo lè ṣe mo ṣàwẹ̀ tápá mo lè gbà níjó òkú tápá wọn òkú ní báwọn sí nílé òkú tápá wọn sọ̀rọ̀ sí lálẹ́lúwọ̀yà ayé tápá wọn kan wọn máa dùn yùngbàyùngbà níjọ́ tápá bá kú lódò ọ̀yà wọ́n pé àwọn fáróyìn wọ́n pa owó òtútù òwú náà pọ̀ àfáróyìn kan ìyẹn lọ́rẹ̀ èdàn wọn gógó bá a bá rí òtútù òwú tán tààrà fáróyìn ó tún kẹ́ni tí ó bá wa gbẹ́lẹ̀ ní ìpàdé ológìdó níjọ́ wọn gbọ́ pẹ́lẹ́ tápá ń dán o Olúfúnmi láyọ̀ mo sáré títí mo fẹ́ ẹ kú àní mo fẹ́ bùdó ọ̀yà lọ nítorí àsọkọ́ nítorí ẹ̀wùsì kọ́mi nítorí ìsàsùn ẹja ni ọmọ lọ́jọ́ bí mo kíá o Ṣẹ̀rífátù dákun mọ́ dání gọ́jọ́gọ́jọ́ ṣé tí wọ́n pè ní ẹni rẹ̀ là ń sọ̀rọ̀ àtàrẹ dèwé tàgbà àkọ́mọ́ fẹnu yọ̀wí tí rẹ̀ èrè lóbìnrin jẹ́ lábọ́ ọjà mọ́ gbọ́ kórí ìjọ òjèrè bí ọmọ náà jà nílé ayé lọ́lá ọlọ́run ọba ọ̀tẹ̀lẹ̀ yìí pẹ́ èmi ò mọ̀ fẹ́ yìí ṣe lọ mo wá níbẹ̀ mẹ́rin sẹ́yìn ògbóhùn erin níbẹ̀ mọ́ sáyẹ́ ìdí ọlọ́bẹ̀ bẹ́ẹ̀ mọ̀ mi máa jú ara mi èmi ní Debbie Chanta lóyìn lóhùn tí wọ́n wí èmi ní Debbie Chanta lóyìn lóhùn lóyìn lóhùn tí aráyé mi sọ ẹ kú ọdún o. It's Solex Production.